Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ yín lólùfẹ́ ìfẹ́ Olúwa, ṣé dáadáa ní ṣàlàáfíà ni mo bá yín. Ẹ tí mo gé tí bá ti yọ báyìí, mo fẹ́ á gbé yín débẹ̀ lórí fíìmù tẹ́ máa lọ wò. Ẹ lọ sórí YouTube kẹ́ lọ wo The Wedding Fight. Fíìmù yìí oríṣiríṣi rògbòdìyàn ló ṣẹlẹ̀ nínú ẹ̀. Cause mo tún wọ́n wo fíìmù yìí pé bóyá tó ní pé ó jẹ́ múvì ni pé ó lè má ṣẹlẹ̀ lójú ayé. Cause nǹkan tó ṣẹlẹ̀ ní múvì ni pé àwọn kan wọ́n plan láti ṣe wedding, ọ̀sẹ̀ wedding wọn ló wà. Kìkì ni ẹ̀gbọ́n ọkọ àti one other lady, òun ni ẹ̀gbọ́n ìyàwó. Kìkì ló wá ń decide bí wedding ṣe máa lọ, bó ṣe máa ṣe decoration, bó ṣe máa ṣe lè, bó ṣe máa ṣe gbà mọ́ gbà. Ìyàwó wá dákẹ́, òun ò pé peace lòun fẹ́ kíníkan. Ọkọ náà ò fight fún gínà ṣàkókò ṣàmà farada àti ẹ̀ pé after wedding wọ́n máa lọ kíníkan báyìí. Ẹ̀wò oríṣiríṣi ṣàṣẹlẹ̀ nínú fíìmù yìí. Kò pẹ́ ìgbà tí ìyàwó sí tí ẹ̀gbọ́n ọkọ ẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ òun dàgbà, òun náà ṣá reach out sí àǹtí ẹ̀, táǹtí ẹ̀ náà ṣe wá sílé náà nìyẹn ní ọ̀sẹ̀ wedding náà. Tó bá ṣe di ogun ni ó bá di wọ́n débi pé ẹ̀gbọ́n ìyàwó padà fọ́ èpò ọkọ létí níbi tí kìkì ni ẹ̀gbọ́n kan, níbi tí kìkì ti bú ẹ̀gbọ́n ìyàwó pé bára ẹ̀ ni pé àjẹ́ tí ẹ̀ ṣe gbégbà tí fún ni etí ẹ̀ ṣáná ni. Ẹ ò gbọ́dà ṣé irú nǹkan báyìí ṣó lè ṣẹlẹ̀ lójú ayé àbí bóyá tó rí inú fíìmù cause èmi gan fúnra mi ìlè gbà nǹkan tó ṣẹlẹ̀ cause èmi mo wedding mi tó bá ṣe òun mo ṣe máa ṣe èèyàn kò lè decide níbi pé kìkì gan sọ pé àwọn family ọkọ ló máa jókòó síwájú, family ìyàwó wọn máa wà lẹ́yìn gbà oríṣiríṣi. Àti ẹ̀ ṣáà fight mi àti ìyàwó wọ́n ṣáà fight fún gbogbo àwọn nonsense yìí. Kò yẹ kó farada, kò yẹ kó máa overlook pé àtòrí pé wọ́n wá peace á dẹ̀ máa tolerate gbogbo nonsense sí ẹ̀gbọ́n ọkọ ṣe. Ẹ̀wọ̀n wọ́n fojú ìyàwó hàn ìmọ̀ bọ̀ létà wọ́n létà reconcile, wọ́n settle gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ má jẹ́ kí n cap gbogbo ọ̀rọ̀ yìí, ẹ má jẹ́ máa cap fún yín ṣó ti yín. Ẹ lọ sórí YouTube kẹ́ lọ wo The Marriage Fight. Fíìmù yìí wà very interesting. It is not of English, but also Yoruba nínú but English and Yoruba wọ́n mix ẹ̀ papọ̀ ní olólùfẹ́ mi. Ẹ lọ sórí YouTube kẹ́ lọ wo The Marriage Fight. Tó bá lè ṣe ti ṣe jẹ́ màá tó wá gbé yín débẹ̀. Ẹ dábọ̀.